kò fún pa mí. ṣẹlá àmì jù bẹ́ẹ̀ wọ́n ní ká pa yín ìwà àwọ̀ bẹ́ẹ̀ ta ẹ kò máa lọ́n tí. Àmàdá ẹ jọ ẹ fomi kàn mí lẹ́nu. Àyìndé jọ ò dẹ̀ jọ kó wò mí ṣe láàánú. kì í ṣe ọ́ lànà èmi Àyìndé Àléébá Omoriyeba wọn kò gba ọ̀rọ̀ tó gbélé wájú mi tí ò ní padà ní bá báyìí. kò lè ní bá. ọlọ́ta ní àjọpọ̀ dúpẹ́. ẹ̀sọ́ ni ó. ara. Ògún ló lérè Ọ̀rúnmìlà lọ́tún ìfẹ́. Ṣẹ́gun ọmọ Abọ́sẹ̀dé ibo ló ti rí n tó gbé wá bá mi. bàbá yín lẹ fún mi. ẹ̀jẹ̀ tí ń bẹ lára aṣọ yìí ẹ̀jẹ̀ ara rẹ̀. Omoriyeba wọ́n pọ̀ jù adúrò ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí tó o gbé sínú láti bí ọdún mélòó. ẹ̀rù ń bà mí o. bóòlù ṣe ń ṣe báyìí ṣé idán ni. gbogbo etí ẹ̀ wá rú mi lójú báyìí. Boss, ẹ bá máa pa. Are you mad? Sójà wèrè ni. None of my boys have ever said no to me. Ṣé o ti gbàgbé nǹkan tí bàbá sọ fún ẹ ni? Kí ló sọ? Wọ́n ní pé kò ṣera ro for some time. Ṣera ro? Kí ló jẹ́ ṣera ro? ọ̀rọ̀ mọ̀ pé màá gbọ́jà fún ọ náà gbowó sí i.